mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan dájú pé èmi ni president o, kò ń ṣèwọ ni president, èmi ni president torí Tinubu, Bọ́lá Tinubu ọ̀rẹ́ mi pẹ̀lú Ọ̀ṣínbàjò pẹ̀lú àwọn sọ̀ǹgbè tó kù, wọ́n sọ pé àwọn máa fi mí ṣe president àwọn òpònú sọ̀wénù tó bá di next year. Èmi ni. Happy birthday to you bàbá mi Bọ́lá Ahmed Tinubu. Ìgbádùn ọdún kan ni o, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, gbogbo èrò ọkàn yín sí rere, gbogbo ẹ̀ ló máa já sí ayọ̀ àti ìdùnnú. Ẹ jẹ́ ká gbàdúrà fún yín. Orí ètò yìí la ti máa ń gbàdúrà fáwọn ọlọ́jọ́ ìbí, so àdúrà ti yín rèé. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ ò ní ṣàìsàn, ẹ ó tún dàgbà jù báyìí lọ, ẹ ó dògbó, ẹ fọwọ́ pa jù báyìí lọ, ẹ ó tún fèrèkì jòbì. Gbogbo tẹ́ ẹ fẹ́ láyé ní rere, gbogbo ẹ̀ ni Ọlọ́run máa jẹ́ kó wá sí ìmúṣẹ. Happy birthday to you, sir.